Thank you, Jesus. Good morning, good afternoon, wherever you are, all over the world. This is just coming to my heart, and the Lord told me to pray, and I was like, wow. And I saw the woman in the vision, and the woman was talking to me about her daughter, and I was able, in my spirit, I was able to go there. I don't know how it worked. I was able to go there, and I saw the young girl in the car. She cannot walk. And I was able to touch one of their right hand, and it's like it's rotting. I don't know, there's some liquid that is coming out from there. I was able to see the sickness, and God told me that the woman couldn't even speak English, that I should make sure I pray this prayer in Yoruba. I don't know wherever the woman is all over the world. I don't know where, but I'm sending this prayer to every single person or woman or daughter, I don't know, that is going through this problem. And I'm sending this prayer to you and anybody that's going to listen to this prayer as well. I know that God is going to do something great in you. I don't know you, but God knows you. And He has a purpose for choosing me for this moment to pray this prayer. He told me pray for 20 people this week. I was like, God, I don't know who to pray to. I try to call some other people that I know that I can pray. I pray to them. I may pray for them. But this particular issue was touching my heart so much, and I feel like, no, I need to share it. I don't know wherever you are, but I know God knows you. That's why He showed me the vision, and I know by the powerful name of the Lord Jesus Christ, you will be healed in Jesus' name. I'm going to pray for you in Yoruba because it's from Nigeria. The person's from Nigeria. Thank you, Jesus. Kábíyèsí. Arúgbó ọjọ́. Hallelujah. Thank you, Jesus. Jehovah. Yes. Yes. Yes, Lord Jesus. Yes, Lord Jesus. Arúgbó ọjọ́. Arúgbó ọjọ́. Yes, Lord Jesus. Ó tóbi, ó tóbi, ó tóbi. Ta ló tóbi jù yín lọ Elédùmarè? Olúwa, ó tóbi, ó tóbi, ó tóbi. Kò sẹ́ni tí mo lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi. Kò sẹ́ni tí mo lè fi ṣàkàwé rẹ̀ o, láyé mi, ó tóbi. Thank you, Jesus. Olúwa. Yes, Lord Jesus. You're so bigger than the world could not even hold you. It can't contain who you are, Lord Jesus. Kábíyèsí Elédùmarè, arúgbó ọjọ́. You are bigger than what the woman being could think of. You are so bigger. You're so bigger. I can't see anything to compare who you are, Lord Jesus. I'm short of word of who you are, Lord Jesus. You're so bigger than what we think. You big. You extend who you are. You give yourself to the Jew. And they couldn't contain you. They couldn't hold you enough. You stretch who you are, Lord Jesus, to the Gentiles. The Gentiles couldn't take you enough because you're so bigger. And you start going to individual being, Lord Jesus. Woo! Lion of Judah. Olúwa, ẹ tóbi. Ẹ tóbi, o bàbá mi, ẹ tóbi. Hey, Olúwa mi, ẹ tóbi o. Arúgbó ọjọ́ Ọlọ́run mi, ẹ tóbi o. Tábékèsè borọ́kábákàsè yóò bá kèsè. Kò sẹ́ni tí mo lè fi ṣàkàwé rẹ̀ o. Arúgbó ọjọ́ o, ẹ tóbi. Lórí ayé mi ẹ tóbi. Lórí iṣẹ́ mi bàbá ẹ tóbi. Lórí àwọn èso mi, lórí Deborah Fumi ministry. You are bigger.
No one to compare with who you are, the Shaddai. Arúgbó ọjọ́ Ọlọ́run àwọn Ọlọ́run. You are so bigger than what the world could think of. You deserve glory, honor. We worship you, we adore you, who you are, the Shaddai. Ní ayé àti ní ọ̀run kò sí ẹni tá lè fi yín wé Ọlọ́run àwọn Ọlọ́run. Mo wọ̀ tún mo wò sí mi orí ẹni tá lè fi kàn pé orúkọ ńlá yín Elédùmarè. Ẹ̀yin lọ́ba àìkú ẹ̀rí. Ọba tí ń gbé ibi téèyàn kan ò lè gbé. Arúgbó ọjọ́. Àdàgbà má pàròyè Ọlọ́run àwọn Ọlọ́run. Ọlọ́run tó ju àwọn Ọlọ́run lọ. Ha! You say that you are God. You are able to see everywhere because you are God. But your presence was not everywhere. It's in a particular place. Arúgbó ọjọ́, you're so big. Arúgbó ọjọ́. Woo! Chekebe sodere kekeke de sambo seya. Ki wosaya. Yes. No. Bíkẹ́ sebo dàkàsẹ́dà. Kò sí Ọlọ́run. Ọ̀pá ńlá kí ìdè òṣòyà. Agbá ńlá ní Ọlọ́run. Ẹ̀yin lọ́lọ́run àwọn Ọlọ́run. Yes. A fẹ́ fi pọ̀ bẹ́ẹ̀ orúkọ yín. Yes. Hey. Yes, Lord Jesus. Yes, Lord Jesus. Yes. Arúgbó ọjọ́. Lọ́wọ́ ogun tá a pa ọ̀rẹ́ bí mi ò lè ká. Kì í sí you mighty Father. Ó ń bá mi rogun láì mú mi lọ. Father Lord, you're so big. You're so big. You are so big. I can feel you. I can see you. I wish the world could know how big you are. Oh, Toby. Oh, Toby. That's when it's more fish. Oh, Baba mi láyé mi kò sí Ọlọ́run mi. Kò sí Olódùmarè. Kò sí Olódùmarè. Kò sí arúgbó ọjọ́. Yes, Lord Jesus. Yes, Lord Jesus. Yes, Lord Jesus. Hallelujah. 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 Father Lord, you know why you've chosen me. Lord, you know why you've pointed and sent me, Lord Jesus. You know it. That's why I'm calling upon your name. Arúgbó ọjọ́ Ọlọ́run. Ẹ mọ̀ ìdí tẹ́ fi dá mi wálé ayé. Ẹ mọ̀ ìdí tẹ́ fi rán mi wálé ayé. Ẹ mọ̀ ìdí tẹ́ fi ṣan obìnrin yìí ràn mí Ọlọ́run. Alágbára ẹ wọ ọbẹ̀ lọ ní wákàtí àti ọwọ́ yìí. Arúgbó ọjọ́ Ọlọ́run tó ju àwọn Ọlọ́run lọ. Yes. Lódodo rẹ̀ ó tóbi. Kábíyèsí. Yes. Father Lord, you are God. Ẹ kì í yẹ mi. Tó ń gbá jíjẹ mímu. Gbogbo ayé gbogbo. Aláwùmínà kẹsẹ̀ dé kàdáyà. Arúgbó ọjọ́ Ọlọ́run mi. Ọgbọ́n tó gbọ́jọ́ orí lọ. Ọba tó ju ẹ̀dá ènìyàn lọ ni. Ẹ tóbi. Ẹ tóbi o. Ẹ tóbi. Olúwa ẹ tóbi. Ẹ tóbi o. Ẹ tóbi gbàgbà. Daddy kò sẹ́ni tí mo lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi. Kò sẹ́ni tí mo lè fi ṣàkàwé
káwárà o ẹ tóbi Olúwa. Arúgbó ọjọ́. Yes, Lord Jesus. Yes. I have never seen no one like you, Jesus. Yes, Lord Jesus. Take your time, just worship him. Pè ní orúkọ tó ń jẹ́ Ọlọ́run tó ju àwọn ọlọ́run lọ ni. Tó bá wí bẹ́ẹ̀ kò sẹ́ni tó lè yẹ ohun rẹ̀. Òun ni ní Ọlọ́run àwọn ọlọ́run, arúgbó ọjọ́, ọba tó ju gbogbo àwọn ènìyàn lọ. Ó ní ìdìbẹ̀rẹ̀ ní ohun gbogbo, òun náà ní òpin ohun gbogbo. Ó ní ọ̀rọ̀ tó dálé ayé àti ọ̀run. Àwa márìndín là ń pè. Arúgbó ọjọ́, mo gbé yín ga Olódùmarè. Mo yìn ín lógo fún oore ńlá nínú ayé mi. Mo yíká ọ̀tún Ọlọ́run àwọn ọlọ́run, mo gbé yín ga, mo fi orí balẹ̀ fún títóbi ọlá yín. Yes, Lord Jesus. You are great. You are great. You are great. There is no one to compare to your love. You are great. There is no one to compare with you. You are great, oh Lord. Kábíyèsí, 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 kábíyèsí arúgbó ọjọ́. Ohun tẹ́ bá wí kò sẹ́ni tó lè yẹ. Tó bá rí bẹ́ẹ̀ Ọlọ́run mi, mo gbé yín ga ní àárọ̀ àtọ̀run yìí. Mo yìn ín lógo fún oore ńlá nínú ayé mi. Ọ̀run mo yìn ín lógo, mo dó síwájú géètì yín Ọlọ́run pẹ̀lú orin ọpẹ́ àti ìyìn níwájú ẹ̀yin ọba tó dá wọn gbogbo ọba àwọn ọba. Mo yìn ín lógo fún títóbi ọlá yín, mo fi yìn yín Ọlọ́run. Mo yìn ín lógo ọba àwọn ọba olójú lára bí ajere, àkọ́dá ayé àti ọ̀run ọba àwọn ọba. Ọba tó jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin ayé mi. Ẹ̀yin lẹni kọ́kọ́rọ́ ẹ̀mí mi. Ẹ̀yin lágbára mi. Ẹ̀yin ni ògo mi. Ẹ̀yin ni ìmọ̀ mi. Ẹ̀yin ni òye mi. Olúwa mo yìn ín lógo. Olúwa mo gbé yín ga Ọlọ́run àkọ́dá ayé. Ọba àwọn ọba, mo máa wá síwájú yín Ọlọ́run, mo yìn yín. Father Lord, I'm in your first gate and I'm worshiping you, Lord Jesus. Mo wọ sí àkọ́dá ayé, mo gbé yín ga torí pé ẹ̀yin ni Ọlọ́run. Mo wá ní ọ̀run àkọ́kọ́, mo gbé yín ga, mo kúnlẹ̀, mo yí bàbá, mo rọ̀ bàbá, mo gbé yín ga, ọba tó ju ọba àwọn ọba lọ. Mo wá wọ ọ̀run kejì alágbára ńlá, mo yìn yín lógo torí pé ẹ̀yin ni agbára pẹ̀lú agbára tẹ́ fi ń jọ Ọlọ́run. Mo wọ kẹta Elédùmarè. Mo dé ọ̀run kẹrin, ọ̀run mo gbé gbogbo agbára tẹ́ fi ń yìn ọmọ tí mo fi yìn yín lógo tẹ́ gbé sínú ayé mi Olúwa, mo fi yìn yín lógo. Mo wọ ọ̀run karùn-ún Elédùmarè. Mo gbé Olúwa Ọlọ́run tó ju àwọn ọlọ́run lọ. Arúgbó ọjọ́ o, arúgbó ọjọ́ o, arúgbó ọjọ́ o, Ọlọ́run àwọn ọlọ́run. Ọba tó ń jẹ́ mi ni má ṣe bẹ̀rù. Ọba tó ń gbé mi ní téèyàn kan ò lè gbé. Mo wọ ọ̀run kẹfà, arúgbó ọjọ́ o. Ẹ̀yin àgbààgbà mẹ́rìndínlógún, ẹ̀yin ọba àwọn ọba, Olúwa mo gbé yín ga torí pé ẹ̀yin ni Ọlọ́run. Mo wá dé ọ̀run keje, Olúwa níwájú ọba tó dá ọ̀run ọ̀hún àtayé. Olúwa mo wólẹ̀ ní abẹ́ ìtẹ̀sẹ̀ rẹ Elédùmarè, mo di ẹsẹ̀ yẹn Elédùmarè mi Ọlọ́run àwọn ọlọ́run. Jehovah Misty, Jehovah Rapha, ọba tí kì í yẹ májẹ̀mú ènìyàn. Olúwa mo dì yín mú ní wákàtí àwọn, mo gbé yín ga. Olúwa mo yìn yín lógo torí pé ẹ̀yin ni Ọlọ́run. Mo rá bàbà níwájú ìtẹ́ ẹ̀yin Ọlọ́run. Mo gbé yín ga, mo fi tóbi yín, mo fi gbé yín ga Elédùmarè. Mo wá tẹ́ pẹpẹ agbára yín síwájú mi Elédùmarè, mo dì í mú Elédùmarè. Ẹ̀yin ogeli tó wà ní wákàtí àti ọ̀wọ̀ yìí, mo pè yín, mo wá rán yín iṣẹ́ sí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé lórí ìránṣẹ́ tẹ́ fi hàn mí Ọlọ́run. Alágbára Ọlọ́run ìwòsàn, alágbára Ọlọ́run ìwòsàn, Olúwa olùwòsàn, olùwòsàn. The Bible say, in the beginning was the word and the word was with you, El Shaddai. Tó bá rí bẹ́ẹ̀, mo sọ̀rọ̀ jáde láti inú ayé mi lọ. Mo sọ̀rọ̀ tẹ́ fi pàṣẹ sínú ayé mi. Olúwa èmi náà wá sọ̀rọ̀ náà sí ìránṣẹ́ náà. Ibi tí ìránṣẹ́ náà bá wọ, Olúwa ìwòsàn jẹ́ kó wọnú ayé ẹ̀ lọ. Agbára ìwòsàn, agbára ìwòsàn, ọ̀run ẹ̀ṣí kẹgbàgbára ìwòsàn. Agbára ìwòsàn jẹ́ kó wọnú ayé ìránṣẹ́ ẹ̀ lọ. Olùwòsàn jẹ́wọ́ agbára yín. Olùwòsàn jẹ́wọ́ agbára yín. Ní orúkọ ẹ̀jẹ̀ Jésù, mo fẹnukò ẹ̀jẹ̀ Jésù, mo mu nínú ẹ̀jẹ̀ Jésù, mo wá sọ ọ̀rọ̀ àṣẹ jáde ní wákàtí àtọ̀wọ̀ yìí. Àṣẹ
Ogungun ara ẹ̀ jẹ́ kó gbà wòsàn ní orúkọ Jésù. Torí ọmọ aláṣẹ lèmi ṣe, àṣẹ náà ni mo wá rán sí ayé wọn lédùmarè. Gbogbo ẹni tó bá ń gbóhùn mi ní wákàtí àtọ̀wọ́ yìí, tó bá wà lórí àìsàn, ìwòsàn jẹ́ kó jẹ́ tiwọn ní orúkọ Jésù. Agbára ìwòsàn ni mò ń pè ní wákàtí àtọ̀wọ́ yìí, agbára tó ju agbára lọ. Ẹ̀yin màlẹ́kà tó wà nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé sẹ̀, ẹ pé ṣẹ́wẹ̀rẹ̀ agbára ìwòsàn wọnú ilé wọn lọ. Kẹ́ lọ ṣe ìwòsàn fún wọn. Olúwa jẹ́wọ́ ìwòsàn nínú ayé wọn ní orúkọ Jésù. Olúwa mí sí wọn. Olúwa jẹ́ kó mọ̀ pé wọ́n ní Ọlọ́run. Olúwa mo gbé yín ga. Olúwa mo gbé yín ga. Olúwa mo gbé yín ga. Ọlọ́run àgbáyé mo gbé yín ga. Gbogbo àwọn tó ń gbọ́ ẹ̀ lọ́wọ́ yìí ní wákàtí àtọ̀wọ̀ yìí, Olúwa ṣílẹ̀kùn àánú fún wọn. Ilẹ̀kùn òdodo, ilẹ̀kùn ayọ̀. Olúwa má jẹ́ ó dágbére nínú ayé wọn. Ìbùkún láti òdi ọ̀run, Olúwa bùkún fún wọn. Olúwa ní tí bá ti sọ ẹni àṣẹ́gun lẹ pé tó bá rí bí àṣẹ ọ̀run jẹ́ kó gun orí ìbéèrè wọn lọ. Àṣẹ ọ̀run jẹ́ kó mí sí ìbéèrè wọn lọ. Mo pa àṣẹ Ọlọ́run tó wà nínú àṣẹ ayé mi, àṣẹ Ọlọ́run tó wà nínú ayé mi. Mo pè é lọ jáde ní wákàtí àtọ̀wọ̀ yìí, kó lọ dáwọn ènìyàn láre, kó lọ dáwọn ènìyàn láre, kó lọ jẹ́ pé ènìyàn Ọlọ́run ní ayé wọn. Olúwa mí sí wọn. Gbogbo ẹ tó bá gbàgbọ́ tó mọ̀ pé Ọlọ́run bẹnu ayé mi ní wákàtí àtọ̀wọ̀ yìí, mo sẹ́ mẹ́sẹ̀jì ìbùkún sínú ayé wọn, mẹ́sẹ̀jì àánú sí wọn ní ayé wọn ní orúkọ Jésù. Ẹ jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Father Lord, I thank you, Lord Jesus, that you never fail me, that you never fail me. You are still God and you always be God. Olúwa mo gbé yín ga. Àánú ayé mi, Olúwa mo gbé yín ga. Olúwa mo yìn lógo fún oore àtàánú tẹ́ ń ṣe. Ẹ jẹ́ kójú kó ti àwọn ọmọ yín. Olúwa ẹ ṣeun. Olúwa mo dúpẹ́ pé tí ń ṣiṣẹ́ yín lọ́wọ́. Yes, Lord. Mo dúpẹ́ tí ń ṣiṣẹ́ yín lọ́wọ́. Mo dúpẹ́ ẹ̀mí ìwòsàn tí ń wọnú ayé wọn lọ. Mo dúpẹ́ tí ń gbé ìmọ̀ agbára yín wọnú ayé wọn. Mo dúpẹ́ tí ń fi àṣẹ àti tẹ́ fi dáhùn ayé. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ separate Eve lára Adam láì lo ohunkóhun. Father Lord, mo ti mọ̀ pé tí ń ṣe ohun agbára. Agbára yín ti ń ṣe ìwòsàn. Agbára yín ti ń ṣe ìyanu. Agbára yín ti ń wọ ìyanu. Ó ti mú ìyanu. Olúwa ẹ ṣé tó pé ìnà Ọlọ́run. Lord, I worship you. Well, Lord, I thank you. I thank you that you never fail me. I thank you that you're still God and you always be God. Behind the bed, there's no one that should. Beside you, there's no one that should. You are God and God and God. Father Lord, I change the atmosphere for the good. Yes. Thank you, Lord Jesus. I change the atmosphere for the good and I shift in the name of Jesus. I command all the negative spirit. I rebuke them in the name of Jesus. I break the down of the power of darkness in the pieces and I penetrate through and I open the gate of peace to all the people who are listening to me. I open the gate of peace, of blessing. Let the shower of blessing flow over them. Father Lord, continue blessing their life and shit. Let them know that you are God. Father Lord, let them know that you are God. Give their testimony. Give their testimony. Give their testimony. Things that will let them know that you are God and shit. Things that will know that you will know that you are God. Father Lord, you visit Abraham. Father Lord, you tell Abraham that you will bless him. Father Lord, the same blessing I'm claiming to your people, Lord Jesus. Show how merciful you are. Show how powerful you are, Lord. If they don't see you, Father Lord, they will know that you God in my life. If they don't see you, they will not know that you God in my life. You God. You are God. You're bigger than what we could think of. I bless your wonderful name, Lord Jesus. I worship and I adore your name, Lord Jesus. You are so beautiful. You are so handsome, Lord Jesus. You are greater than what one could think about, Lord Jesus. I bless you, Jesus. Go in peace of the Lord. In the name of the Lord Jesus, God, I pray. Amen.